Grandpa, ṣé kò sí nǹkan kan? Látìgbà tẹ́ ti jẹun tán lẹ ti jókòó síbí báyìí tẹ́ ń dá sọ̀rọ̀, tẹ́ ń mí lọ sókè tẹ́ ń mí lọ sílẹ̀. Mọ̀dé yìí, ó kú àkíyèsí, ó kú làákàyè. Ọ̀rọ̀ ìlú yìí ni mò ń rò. Ọ̀rọ̀ ìlú yìí tojú sú mi pàápàá. Ọ̀rọ̀ Yorùbá. A wà gẹ́gẹ́ bí ẹṣin, a ò lè dáré sá. A wà gẹ́gẹ́ bí àdá, a ò lè dákoro. A wà gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀, a ò lè dálẹ̀ gbá. Mo ibi tí wọ́n bá ń pè wá lóní fún ràdàràdà, ṣe bó yẹ káwa náà ó pà fún wa mọ́. Yorùbá, ṣé bá ó ṣe fọwọ́ lẹ́rọ̀ rèé táwọn máa wòye tí nǹkan ó sì máa bàjẹ́ mọ́ wa lára. Ikú tí sì ń gbojú gbà ẹni ni òwe ńlá ní pa fún ni. Mọ̀dé yìí, ọpọlọ rẹ kéré púpọ̀, o ò lè gbàgbọ́ yí ọ̀rọ̀ yìí, àmọ́ wọ́n ṣàlàyé fún ọ lọ́nà tí ó gbà yí ọ. Àwọn ẹ̀gbọ́n rẹ tó kàwé, kò síṣẹ́, kò sówó, gbogbo nǹkan ló nira kókókó yìí àti rọ́mọ lọ léèwé ọ̀ràn. Ṣebí tó bá kán sójú ni yóò kán símú, tó bá kán símú ni yóò kán sẹ́nu èmi bàbá yín. Gbogbo ibi tó yẹ kí àwọn ọmọ wa ó ti máa ṣiṣẹ́ ńlẹ̀ Yorùbá bí ọ̀gá lọ́mọ àwọn tí Awólọ́wọ̀ sọ̀rọ̀ wọn dé èèyàn pàtàkì tí ń ṣiṣẹ́ báyìí. Gbogbo àwọn ibi tó yẹ ká máa rìn sí tó jẹ́ àwọn ohun àlùmọ́ọ́nì wa, tó jẹ́ àwọn ohun àmúṣọrọ̀ wa ní àwọn t'Awólọ́wọ̀ gbẹ́ràn wọn léyìn ló ń jẹ̀gbádùn ẹ̀. Kò sí àwọn àgbà Yorùbá tó fẹ́ràn ọmọ Yorùbá. Bá a bá sì réyìí tó lóun fẹ́ràn ọmọ Yorùbá, òwò ẹrú ló fẹ́ fọmọ Yorùbá ṣe. Àwọn àgbà Yorùbá dà gẹ́gẹ́ bí àríjẹ nídìí màdàrú. Àríjẹ níbi kó bàjẹ́, ọwọ́ wọn ò sí níbi kó lè dáa. Wọn ò fẹ́ràn ọmọ ìyá wọn, wọ́n dàbí ọmọ ìyá Haúsá. Orí yóò dá làwọn bàbá wa kú sí. Orí yóò dá làwọn bàbá wa náà wà. Àwọn future of tomorrow náà ní yóò dá. Kẹ́yìn má lọ máa bá wọn pariwo yóò dá kò lè dá o. Bá a bá sì jọ wà tá a sì jọ ń jẹ́ Nàìjíríà yìí, ọ̀rọ̀ yóò padà lẹ́yìn bá a bá fọwọ́ lẹ́rán. Ìpakúpa tó ń para wọn lórí pé wọ́n fẹ́ ṣàkóso ilẹ̀ onílẹ̀. Bá a bá ní òkàn wá tó bá kó ẹni tí ó kàn wá ń kọ́. Grandpa, àwọn àgbà Yorùbá bí Ọ̀ọ̀ni, bí Aláàfin, bí Aláké, bí Olówu, bí Ọwá Òbòkun, ṣé wọ́n ní agbára láti ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí ni? Ó kú làákàyè mọ̀dé yìí. Àmọ́ ìbéèrè tó yẹ kó o béèrè ni pé ṣé àárín àwọn lọ́balọ́ba dán mọ́rán? Ṣé àárín wọn gún régé? Ṣé àárín wọn tò? Ṣé mọ̀ wọn yóò ṣe ọ̀kan àbí ṣé mọ̀ wọn ṣọ̀kan? Bó bá wù wọ́n kí wọ́n gbà wá lẹ̀, bó sì wù wọ́n kán má gbà wá lẹ̀ lọ́wọ́ àwọn kinní wọ̀nyí. Kán jẹ́ kí kòkó fi gbogbo ẹran jẹ tán. A ó bi wọ́n léèrè o, báwo ni wọ́n ṣe ṣe sí o.